Ti o ba ye pe ise ologun je ise to se ba kan se ru ogbeni to se kuden kun yen lo ye ko je commandant wa e wo eyan ni nene ni mu san ko mu kikan o ti e ba si toga kayode o ye kan ti commission won o excuse me cheri gbogbo te n so yi taye ba ba yin gbo won a so the treasonable fellow ni mo yin lowo e to ba de so run te n so yi won a so the coup d'etat mo lowo e de mo to ma sele so lote won a court ma se ayin won a de yin magba e de fe firing squad so te ba fe ma so ru oro abosi bayi e ma je ki n wa nbe mo eni to commission to ni godfather olorun gba fun ni o awa na ta ni godfather ka si go commission ni won ba to olorun lo ma fase si se o ye ki ku ma ba wa leru mo sa ngba ta ti gba se ya ti gba pa gba ku mo na eru ku ko lo n ba mi o but iru ku te yin so yen ko le mi fe ku ologun ni mi ti n ba ku si battleground loju ogun enu ise mi ni mo ku si sugbon kan wa de mi magba bi olote king face firing squad ko si lara nte mi wa se ninu ise ami en to ba fe dite ko ma dite ani ke ma je ki emi wa nbe ngba te ba so roro bayi o ye yin iku ni ku nje eyan sa ma ku njo kan na ni mi mi o sa mo de te si wa bi eri egbe kan lona ke si gbe ke le ise apa yin eyin oni won fi pe ni lole so wa nu ile ko wa le egbon re nko egbon re nko mo lo pade bye bye won tin duro de mi ti pe eh oda na ko buru iwo to wa nle mo bo oro ti won ba mi so yi eyin okun gangan lo je mo ki so o mi nikan oya bo yin ngbe egbon re o ba ri o o na o pada wa yo wa ba mi dabi lo jare emi so fun oporo ti nbe nle o je mokunrin ju obirin lo tori pe kini gbogbo e da leri oro bi gbogbo e tin lo gbogbo ise ti won se ona ta n gbe igba loju won awon ro wi pe n ta n se fa won oto tabi boya n roko sodo enikan je enikan lo be ko si ri be gbogbo nkan to ye ka ka se fun yin patapata gbogbo e na la n se sugbon ogun te n wo ohun ah ogun oju eni lo se pataki ju e ma pe ogun ta ba la ise ta ba se ta fi lagun oni jogun teni eh amo sibe sibe na ba mi mi ba wa la nsise aba wa ko la nroko ni so wa je pe nti n bo senu ti wa gan keke ni sugbon ta n bo san wo awon ara ata o po ju ti wa lo n o so pe etoju awa na o sugbon ta awon ara ata po ju ti wa lo mo ku oro bayi lo so oro gidi ni e da fun iri ti mo ri oro ti e o mu la ka idani ko da gan ogbon nbe nu oro re ju tan ile lo ori sio sori gbogbo nte nsoro bayi nto je ise ogun oju temi gangan eyin na le je nti mo npin nto je to je eduki ati gbogbo ile ni se ri emi ni mo ni gbogbo ko su oko elo bo asegba asawo nkan kan emi mo ni seri emi ni oko koko oko bi atawon le gbogbo ti mo le bi ni a fi mi so alakoso re ni ta ba ti n seto lori agbodo ri pe pe o n dodo eni kokan bo ti to ati bo ti je soro mi yi en to ba ti jo lori ile to ba ti je po ni ogun ba wa ni ka oni re o gbodo se bo ti to ati bo ti je eyan gbodo wa gbogbo e ma ya e dakun bam ke wa ni ka ti pe ti taburo yin to yo ko pada losan kan to soro e dajule sowo ke lami dan loju pe e ba gbese tan won ni jeru wa imogun atajo mo yin lenu e ni ru oro bayi ti jade ara nkan tan mo winu wi pe loju eni bayi la ti ma ku se ni owo mo pa buro baba eni ni se ni oro to ba so sadigun emi lo nso si latoni e lo ma je nbo gbo palapala be lenu e mo bo mo soro sadigun sakasaka kore mi fin o e si le ri fin
baba mi kini da yin loju pe be ba sise tan baba eke won ton kese baba ta te bole tori e si wa laye ni isin na gbali na gba gbogbo e ka ki na ko na ko gun laya kankan kan anje kuro oran ko tan iwo ton gan owo e sawo se ti won na be so nu eyi ke yi nu yin to ba ma pe mi no mo ba beauty ba so ma le n gbodo gbo lai dadi gun lenu yin ma se nte wa so ni isin ni pe te ba dagba te dogbo te re bi agbare se awa ta ajo mo yin awa leto sogun yin kankan bayi iwo kare oni la kai iwo to gbanje li gongo swedi dare ilo ninu oro to so jade ki se pe ni kankan awon to je dukia temi ile ni mo ko ni oko mora gbogbo emi ni orisirisi dukia nkan alumani oni yebi to ba je temi eyin le ni ori awon le oko koko oko bi to je ti dile temi na jogun ti mo fi nse gbogbo ti mo nse en to ba tun de be na ni o ma se be o na ni won o tun ko gbogbo ti an ko le mi lohun ni won o ko le lo emi o wa fe sun ni mo fi sun gbogbo se ti mo nse n ogboju logun ni tori pe kini agboju logun won lo fi re fo sita olorun je mi ogun be ba lo tan awon ba se mo sayan re Ah ah. Ah. I want to be a little bit. Baba, en o wa bole iwe ti oko re fi ra le to fi ko le ore ko wa baba won o mo bi ti ko si ni to ye ko si apoti re ko lo ko iwe wa ki sokoto to jo so inidi ah baba e dakun won o mo bi ti mo ko nkan re si won o mo bi ti ko nkan re si eyan omo o baba o e ba n wa agadagodo to nipon ke sa si enu le kun won ran si won si e dakun baba ah ara bo ah lati ah bale mi na lo de bale re lo de kini temi ati bure mo nje asiko yi ni oni ah oni ah o wa ti bure mo ni bure mo o mo si o ti to eta o be fun la bata o si yo beti nela ana mi won gbe oti temi sori kanga o ti damu ya e da do bale o ti pin awe bo lo se de ori ile tantale fun o eye ni ewura le mi ro po tale fun o anjanu la pe abolobuku ni odide ta lo ni odide e file na e file na e gbe nu re sin mu enu en te le pepeju won wa gbese le o lenu mo bere ibere gba tin ba fe ko down won o gbese ko lenu re ya gbe nu sin o ya so oruko en to tale fun o pe to ja fun o da ati pe ijo ya pilanu ko ti e to kole rara o ya bene lo komete ta jawo o wa lo won lo olona isu lo ta fun mi ah egbon mi nu se e ti ifowo ba o ke se pe ati na ategun lo kan fe si ategun ni tori ejo beri ni o lo mo ro lodo egbon mi bayi pe won fe lu npa o e fe se kini kan o ah oya ba n sa mi ni kini die fiki abao ah shugu gbe mi ya ah abo mu si
ah e to mu na ni nda laamu te fi so kan tan kan tan n ti o mu ru eri ngba ti o mu ru eri mo wa fun o ni osu meji pere ko fi ko gbogbo panduku ati pansara to n pe ni leyi ko ku lori ile mi o ewoyan olohun ko si je ki ile yen o wu ko bo se wa ngba ti o de be ajigun eyan olohun re wa leyi osu meji ta ba ja pe tese re yan iku ni o mo wule ti je o ku le de ku mo je o ku le de ku o to ro won so fun won o wo e wo e ja lo eyan omo ona po ona po ona po chama e ja lo ona po aye ri ori da ba le re wu se mi mo ni won wa ni won ta mo pa mi ni adigun ai wa mi won ni bojo ti pe tu oro yi o tanu bojo ti pe tu oro yi o tanu adigun wu omo yi so moju yi ah ki se omo ti o mu wa lo tin jo ni yin e to wa nse katakata be ni emi ni nse katakata e ile ongun merin te gbe le ti mo kan bu sinu ton bi la re pe nkan temi ati bure mo ja si lele mo si denu ni kin won ma na mi pe nbo ni we le mi wa ta ndu o abo mu titan lo nse katakata to di polule nse katakata o mi nsi subu adigun e ba ti soro ile kan mo si so fun omo ni ko fo mo ilorun leje osa yi e bo ba se wu ma da soro e mo e ta won atun dodo re mo ngo ta ndodo re mo lati gba na ti we le te wa ni ki won le mo waju ta mi pe mo gboro mu gbo kuro nbe laarin ose kan ko ah general ni we eyun se ni gbogbo eyin te wa ni agbon mu gbogbo yin le tun lera tabi ke gbele yin ko nbe general ni ki se won nikan general ni kini adigun so ma pe boni bo ba ku enikan igbabo ebo ni ah ah emi mo nbe nbe ti mo nse be lowo lowo o ni suru ni to ba wa dola to ba kan to ba wo lo le se ngbe emi ti soro ti mo ti ni mo ti pase lere oro ko ye ko ti e tun ye be wo mo o wa ni won tun lera ni won tun kini die ti won fi tun lera egbon mi bi okan ju e ni ba so si na la tika se ile ta won baba wa ti ta laye igba ti won fun ni oti ebo kan ti won wa mu oko ti won wa ju pe ibi to ko n bale si ibe ni omulede se yen la wa o mo je laye isin eh se yen la wa o je ta won wa nta ni million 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 naira abi e panu e mo bi e panu e mo won soko eh won ni won mo mule lo eh won gba igbo ti kan so fe so fun mi ri pe bi en ba gbagbo ti kan ko si nkan kan tawon eleyun ti se fun baba wa kan baba wa to so pe oda na ki won mu go ti kan wa ki won ma mule da mi lohun iyun la wa o mo wa je nisin abi la wa o mo je nisin ah e wo won o tun lera ni o adigun won ni boni bo ba ku enikin igbabo ebo mo so fun o emi mo nbe nbe loni bi mi se fe se temi na iwo to ba debe bo ba wu oko baye je ko fo gugu e loju eyin okan mi gbo mi na ile ta ba ta fi ile lo awu ah gbo mi jogun jogun loro iko teni ogun ogbe eh oluwa mi se mo ke owe ti makide panjo kina nanu ti won fi oyan lenu ni o eh yin mi na lenu yan mi lenu gbo mo baje ori e daru ni o ya were ni egbon temi lo n ba wi be yen to bale ko tu ba o wa yan lenu de ko yan lenu e ma fi re ma de bale ta ni godo fun adigun awon aja re kin gbo mi iwo gangan lo ngbo mi ah ah ko si lowo eni to jamo lati o si wo e fe gusi si na ma ni o si re abua emi te mi o so fun onu o mo ti pase te mi o pa lasiko ba ti mo wa nbe ase si godo mule ni ogbon mi mi o gbodo ri ko lo den kankan la mo fi won le ko jo won saye won eh e ma ti lo akudu lo ah bo da jo meta e ti ri won bombo bombo ama baba e si ku ti la si bo ti lu yo eh tawo na ma se gbe mo nu baba la isu eh olohun nikan lo ba ta isu e
da ma so ede egbe re nigba kugba olodun kan la isu olodun kan la isu ama baba nkan kan lo se mi kaye fi loro baba won mo ri won dede jarun koko ba isi lara won le koda ajo soropo afi mi se aso po dana ti won le so nkan kan mo oro iso ri ba won o le ri yan nisi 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 komo so fo po ti ku ami wo lasan lasan ni gbogbo ta yin so ami wo lasan ni osuku kankan loju laisu laisu ah ami wo ni iru awon ba won godo ku godo ku o ah e kan buku ni nkan baje ati pe olohun mo jari e le ko ni ku ru yi kaka kiru lu asuku awon baba baba ru ti yin gan lo e kun mo kunkun olo iya ti gan ejo mi e kan se je bi se ko o de ba o de lo asokun ti eleyin obirin asi o ti e so polo kankan lori yin te si mo ru opo te gbon mi wa le wa n pari iru ariwo ya bayi e sa fe ko ku abi ko le ku ah o da mo ti raye tin ni ayi ni akoko rojo ti le tun le akoko ti ele ni su mo si to o le wa o le wa o te ko mo ni lo wa na lo gidi lo na mi le mo ni ki ni e do pa iru ariwo ti ele ni a je so ko be mi na gbogbo ogun ti mo fun won a je bi dan ni laarin ojo melo kan gbogbo n to mu oya kuro sugbon to ba wa to bi owo role e yoju si mi ologun kan ti ma tun fun yin te ma lo fun won sugbon nkan kan mo fe toro lowo yin o se ri awon yawo won e aro ton pa o le ran won lowo o a kan tun ma ko bala fi awon ni yo da fun won o le opo nu le patapata ni won ma lo le nla lohun won opo nu le patapata ni to ba ti duro le ni o sin be mo yi ah be ni o di dandan o ri o di apola ri ah afi keledun mari ko gba wa ni lo wa bule sowo ka to wa be ledua obo eledun mari ko ma je koro wa nri o su ohun gege bi o ko ologbe laisu tori bi ti nkan lo e oye mi o ti baje afi ko lo ku ayo o ti baje o kari iba ni ki ayeri won ni nkan loro okan ki lokan agba kan wo na ni ile yo wa ni baje ati ba awon ya yin soro nsale ati ba won so yi ti je o to oro
kọlọjẹ won gbọ amọ nu igba ti won o fi wa ni ile opo gbogbo an yo ki fofofofofo o simi fun die na ogbo o ni le lo bi kankan ko duro ko moju to won gbogbo won o wa je ti won o mu titi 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 ti olohun o ba wa gbe ko yanju si mi ami to sa se esun ni sotan olohun o wu o o so le pe eleyi o ni da oro ai wa mo bi oro ba se bi oro laarin awon aya re to wa le opo e to gboju to gbodo wi to laya to gbodo so ofun baba re gbo bo so fi mi na ko lewo tori arin are wa meji lo wa arin are wa meji si soro dasi o ni sise o ti o ma ti edasi ton ba ti fe bere wo kisa wa won dasi o won dasi o se ti eri ebe ti mo fe be yin mijiji ma mi gogo ni ke pa soro ba mi lo ma nfa wahala awon no like ko ma ja se ri be se so fun mi pe gbo ko te so fun pe ke ba se o ni baba se e kun ri mo so ni o ni baba se oh o ke we o se ton ke we inu mi dun wi pe mo ni ke duro de mi nle e si duro e kare oro pataki ni mo wa ba yin so mo fe se lala ibidun sire oke oju loro wa mo fe se lala ye fun wi pe ni idile ti wa awa ipin ogun o gbogbo nkan ti egbon mi ni to fi mo eyin gan alara ati nu leyi atoko ati gba atawo ikawo mi ni gbogbo e wa bayi o nitori idi eyi nte ba nilo owo emi kini ile ti wa mo bere omo lo lewe ni o e ni lo owo kan ni o e fe ra nje sile ni o igba se gba ni awosawo ni owo emi kini ile ti mo wa bere o niran ti wa awa ipin ogun o iku yi ma bo la je o Olorun la isu iku to ku yi ari gbo abi ki loruko e ah emi abule sowo iwo abule je gbese iwo abule ni gbese adigun aya ma ku e o o wa wonu le iwo wa nfowo lale pe awa ti di apin mogun adi ajemogun ati gbogbo ni toko mi ni ati gbogbo toko mi ni ata omo mi pe owo ti wo la wa ti wa ma gbase emi lo mo nba soro mo ko mo mo ipile oro ko aboro pe mo mo pa boko mi je de gbogbo to ni adigun aya ma ku o gba ta wa nse wahala ta nda mu kiri ka le ni nkan ta adijo yi se bo le lo nda kiri to nboru ko mo lebi je ki to nta le onile kiri o wa duro si bi wa fe mi wi pe iwo ti pin awa mogun wa o ye pe mo ro nto lohun mo la je on ba tun da pin ti ese re ni in ti eru olele olori ni adigun in ti eru olele olori ni iwo nko se wa ki le ru okan ti e ko se ri gelenu wo baba ko se ri gelenu seyin to je pa omo bi ra te da nigba toko wa wa laye ni isin ti o si mo iru ki le le da lasa awo isa je mogun pinpin la ma pin ogun yen a isa je mogun rara bi kun lo wa loko ni bi takute ni ka ma wo e wo dadi o kan gboro ni o ki olorun forun ke won igba kan wa ti mo nso fun dadi pe papa kekere e alapa ma sise ole to like ko ma ja nkan oni nkan gba ko kan ma ja won nkan ti o se ti e ko ma fa jogbo nje ki n pari oro kini ki dadi ba mi ba won fun won ni moro o pe ko ma se ru e mo o ben dadi ni ki gbenu sohun a gbenu e sohun kolon ba mi forun ke se bo lorun la isu ni o gba aburu eyen gbode bi pe o feran eje mi e lo gbogbo n ti won niyan se ni iwa buruku ayeraye je gbogbo eyan mo pe alaida ni a lo tale onile a ni kan lo na won to ba tale fe le agba tun be fe lomi won ba so foko mi a ni won puro mo ni o feran e o ni fe ju amo se wari toro logunde te ba ti fe gba nkan kan e lo ba ti o ba wa fun yin nikan de lo ma di jangbo tori pe emi o ni gba ko fi ya je omo temi ba bi
tori nkan eto yin ni o nkan baba yin ni eto yin ni nkan ko mi ni eto awon mo mi ni e wo ko ti e le fi ya je mi ibi temi jade to yi ti mo to ya pe mo rita ko soro be soro be jeje laye baba aye o gba gira gira o ku na wo le ise re ero yi ton ji owo ni tara se owo ni kankan owo ni kankan se buredi ti yogun dada ni sin ah ready yogun ti to lodo olohun ni ma wa je yomo ja o ah ajo wa ko ki e n ba lojo lori o le mo ri je e wo oro onile o oro awon omo laisu ore re mo wo oro na ran lode o ti adasi kankan nbe mo baba se beyin agba na le pa luwe pe a soro ile wa ni mo le bi ijo re lo aye bayi la si jogun ore ore ba ku ogun ore okan ni mi o wa mo un ti mo wa wo soso lori ogun ologun ti je won pa mi danu idirun baba jeje laye asa baba o nko we kan ni a ni mo fesin kewo ko se ilu ogba won agba ni won ni le yi ojo le ta ti bi mi o ede yo jo ko dabi ede ta gbe wo mi dagba eyan ba burin burin to ba bo re o to pade a ma pe ni jumo le bi eni lo so mo ni baba se bi mo le bi won le yin eyan se yun bi ise ah hey akola so le agada ore ni wo re mo le bi le mi la isu le ya mi si ni na mo ro kilo ko aburo re je adigun se mo pe ki se ran yi lo emi o si le re lu eleru ki nfa temi lowo jeje laye ma kabu ake yin ma wa yi kombo eyin nberu eni eni o ti telu ebi o telu ara o telu oye kan laarin ilu ko se ni o gba ti egbo ma ti mo pe ba se je obi ti so lerun ni ah ni wo ran du eje o lo ya ni fi je yan dako ah baba mi ni ji o tasiko mo pe yin bayi na ni e saaju ka tele yin eyin le leru te kokko gbe nbi bo ba dogun pe mi pa ju ba nso won ko bi leyin e iwon la wa le so o mo pe n toju pata toju ro to iwa ti laisu oro yin oke mo le bi le mi re nle ya mi si ni eje ajo se lo to sugbon iwo sa yin e pada ah dakun pa nwo mo woni npe mi mi mo ko yi music ya de o wa di ko na ko na ki mo le ko na o po mi se mi ma ba lo di opo to do e wo se ah oko mi abo wa taro taro na nga ah bo lo je o ba yan ja ni oju e se wa kore lowo bayi ah emi o ka re lori ina o tin ba ti ro ma latan ni isin wa je o oro ka kon ni se mi oro amo la o se o lori oro ogun baba wa yi na ni se ba so amo won tun fi aja mo ogun benu e so won o o si ye ko gbenu e lowo kilode omodun melo ni o to n pariwo ogun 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 ah e to kan ni o gbajumo o ko sin to kan pelu ogun yen danu nje tan ko jeun amo ya mi ko se nti o wu ko ma tale ta la so to lo wu pata to re wa la wujo ah we ja wa nkan si egbon mi jogun o dabi en do ogun gbe o e si ja siruturu lori oro yi baba adigun o to beru emi si beru won ko ja aye eje ya mi lori ologun dana ni ejogun ni e se won eyan omo mi inu mi dun si yin amo iwon niyan gbona omo lai soka o e woro baba adigun yi suru lo gba o eje a se jeje tore mi funra mi gan eru e ba mi suru ni ke je ka se amo bi ya wa baba se n gbe loke eyin na mo gbe nsale o ti ye mi mo ti gbe ayo menu ko loro ogun de o nje ti fe jina ko je un ni do ti bo gbe lu bo wa tun de fun mi o nbe ti se tan wa o ba ti jeun wa gba ti o e ka ro ba nle o a jibi mo ti wo ile loke a so pe ayin le wa mo ni wa bo ni o ka re nle ka si nkan o si nkan ka ya so fa wa gba yi ki mo yara fun a fe soro mo le bi e fe soro mo le bi e so re ti won wo to joko ewe ara ose ni o ti pe lara ose o si ti dose nto ba ni so ni ko so o ti dara mo lebi wa amo ba mi
won ise ma lebi wa re ko ma so lo ma lebi loju won ori e daru o ya were ni o leko rara ni ki lo mu e to yo de bayi emi lo n ba soro bayen en te ma yen bi wa ni dirin so loro to so abi loro to so abi gbanu to wa gbanu eh ko buru ama ki mo ti so ni kan ti wa se mo le bi wa lasan lasan a ma pa mi gbanu ba wo lo mo ni ba fun eni le blue loju oju e ma fo ni ode owo lewe mi ati aburo mi mo wa bere o wa tan aboku ko ni yi o alagbe aso wa sagbe bi bayi ni ko de ni ah o jaye baba olohun mi ba fun e blue loju oju awu to bayi o le alagbe o si so rowo ti wo wa nbere eni ti o lo ware ohun girigiri tori ati kamala ni won o jade lo bayi ti won o wa owo lo ti won o tagboro sasa ti won o wa owo lo to wa pada wa nrole wa gba owo ile iwe re ati taburu e to nso kan to mo gbenu ngbe ku gbe si pe ke je bi yan le bi wa ke je ma le bi wa mo binu jare o ba se tan ko pe kamala ke wa ta kini romo diere o ma wo di baba ye lo masa gẹra ja ko jare ko bi bayi olorun oburu padiro le gẹ ba ta je se to ya wuri te mo wo ka ki na baba lo po yin ko le gbomi agbomi agbomi a e mo ku atun jo ju a pele ku ma be wo amo ri o re o ka re ore ku Ah, kilo pe sori won ti e ona lo mo da o le daran ti e ba se pori yi ti daru se ibi ijobi ti won ti nsere se yo mo ko se la wa nse nbi ka da fun ki mo wi se a wa se nbi eyin wa si se nbi eyin mejeji i won ti e o mo mo lomo o so di bread se ni go bere si ni fo wo de la toju ti o ba fo o mo pe leyi aboyun mo so mo jo ni e se yo lori buruku bayi na se won fo wo to yin ni o yo kile a wa ni mo fo to Oh ya. Abulori buruku ni ni. Se mo fowo to ah. Mo fowo ta yin ni. Eh. Ah. Ah. Oluwa mi o. Ki lo se yin? Oluwa mi o. Ki le nse? Ba se de bi lele mo fon ta ni photo. Abere lowo won pe iwe te fi kole ida. Ta fi fun yin lafa ni pe ke fi mo kole lo ba senu bi enu ofafa. Lo senu fo ka bi aka yola. Lori tan baba wa le. Lele kini buku lo buku. O so be. O so be. Ah. Ayamo ko. Ah, ito se buru. Ngba won debi, won mu omo olomo. Won wa so di bread se ni ka won bere si ni for hotel la. Awon mo to je pe se na wa se. Eyin na wo ewo ewo labirin. Aboyun mo su omo jo ni. So o le je ewo ba be ni kan nu won. Kan mo se bon se seun. Ah. Se ito n ba mi so ni si ni wi pe won mo nipa awe. O mo wi pe won a mo rale ti won o gba iwe. Ki won to kole iwe ile se mi wa je bi tan planner abi mo je bi sofio kini mo ba fi wele se temi ni ke mi wa yin kin sise kin si gbowo balagba lo n ba wi ka ni mo pa n muku meko bayi ni o se o muru re sise file nti e file je ko soro enu e je ko soro enu e eh ke temi ni ke mi o gbowo ori alaru e si buru kile o mo su ko di role n gbowo temi n ko ri le n temi e wa wo bo se ba o gbo block n block je oda e mo ti gbo Baba lowo e. Eh? Da do bale. Baba le. Bele ile nti e. Oju omo ti ile oro enu ti e da. Ore yi oloju han won yi, oni o jiya. So omo le won. Baba. Sara. Omo le baba. Eh, owo to lo gba un, o gba owo un. Sugbon yo ni to fi se. Bo ba ti nlo. Hm? Owo to ba gba ko ya bi an ti nta ori ko ba ra ori ti e fi wo gbogbo bi ti nkan ba ti ba. Oya, fun ni obe me dogbon. Ebo dede ni. Ebo dede. Se bi an ti na yan nu. Ya fo be nle lowo. Baba lobe. Mu le lowo. Ko di esin. Yo di. Wa furo. Ko di e dada. Wele ni. Wa fun ni me dogbon. Ah! Yeah! Yeah!
sọ fún yín nkẹ ẹgbọ àìgbọ tèmi èmi náà ní bá ẹ bá ń kìlọ fún o kí ẹ dákun kí la bá lọ kí la bá bọ lórí pé ọmọ rẹ gbowó sùkúù tán wá ní kí tọ́ọ̀gì ọmọ náà ọmọ tèmi bí ibà ṣe àìfẹ́ ni pé ní àìfẹ́ yẹn pé yàn torí kára ọkọ ọmọ sábà ń tẹ́wọ̀ gbòòrò ṣeéṣe ẹ̀dẹ̀ amọ kúkọ anẹyìn rẹ nù ni ńgbà ọkọ mi sì wà láyé rè tí o ti dolóògbé bí mọ̀lẹ́bí bá mú ṣòro ẹyọ kan báyìí wá bá bí ò ní lọ́wọ́ yóò rè ta nǹkan ní rẹ̀ kó fi lè gbọ́ ti mọ̀lẹ́bí ni ọkọ tèmi wá kú tán nǹkan tó jẹ́ nǹkan ọkọ mi àdìgún wá ń fọwọ́ halẹ̀ wá na ọmọ tèmi lé lórí ẹbí mi kìlọ̀ fún o ẹ kìlọ̀ fún kẹ́ẹ̀sì rẹ bá. àní o ní sùúrù èmi mọ sọ fún ọ mo ní bẹwúrẹ ẹni bá sá wọlé alágídí béèyàn bá padà lẹnu ọ̀nà ìyàtọ̀ yẹ kó jẹ wúrẹ́ olúwẹ̀ ní ọ̀jẹ̀ o pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọ sáà mọ orú èèyàn tọ́jẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ o tọkọ ẹ lọ́mọ ọ̀rọ̀. tó yẹ tí ẹ náà mò ń wò bí n bá wo tọkọ mi ṣe irú àdìgún atóbẹ̀ láti mọ bá ń dán tí ń bá mi dán wò ni. yín ti ṣe ohun tí gbogbo mọ̀lẹ́bí wọn ti fọ́n ká. Májà gbolé wọn dàrú tọ́ bá da gbolé wọn rú o ti da àwọn ọmọ rẹ rú náà nù o tí ẹnì kankan wa ò ní dàrú o ò rí nígbà tó ní ọwá jọ mọ́ ọ lọ wọ́n bá wá débẹ̀ tí ọba wá fún gbà náà a mọ nǹkan táwo ó ṣe sí. ẹ sọ fún o ẹ sọ fún o. fún ọmọ lówó lákòókò tó dá tí ọba fún ọmọ lówó lákòókò ẹwọ ẹgbọn mi ẹ jáwọ náà bá ṣe fáwọn ìyá wa méjèèjì sùúrù o nítorí pé elédùn àkókò ti ṣoore fún wa tẹlẹ kí bàbá wa tó kú. bí mo sì ṣe wá ń wo ọ̀rọ̀ yìí kékeré mọ́mọ́ lọ tẹ̀yìn ní fàǹfà. ẹ wo òótọ́ ọ̀rọ̀ ló sọ o ṣé bá a ṣe máa wò rèé tọ́rọ̀ yìí máa bàjẹ́ ara ti máa ń sọ rèé o ẹ máa ní kí n máa wálé ń gbogbo ìgbà ń bá bá dẹ̀ délé kò múlẹ̀ kí ni mo wá wò pé kí ni mo wá ṣe. ẹ̀gbọ́n mi bẹ́ẹ̀ sì wá lè lò dá o orí bẹ́ẹ̀ bá wà ní òbákú tí ìtẹ̀kù dá èyí ìbéèrè kú tó pa ara rẹ̀ ẹ̀gbọ́n mi ló lè ròyìn tójú rẹ̀ rí ilé wa bẹ́ẹ̀ kéńgbò lọ. ṣé mo kàn ní lọ béèrè owó iléèwé wa ni. pẹ́ lára ọ̀sẹ̀ ó sì ti dọ̀ṣẹ̀ nítorí ọba ní sọ ni kò sọ ó ti dára mọ̀lẹ́bí wa. àmọ́ bá mi wọ́n ṣe mọ̀lẹ́bí wa rí kó àmọ̀ ó yá wèrè ni ó lẹ́kọ̀ọ́ rárá ni kí ló mú ẹ tó yọ̀dẹ̀ báyìí èmi ló ń bá sọ̀rọ̀ báyẹn náà tẹ̀mọ̀ yẹn bí wà ní dínrín. so lọ́rọ̀ tó sọ àbó lọ́rọ̀ tó sọ àbí gbanú tó wá gbanú. kò burú àmọ́ kí mo ti sọ nìkan tí wàá sẹ̀mọ̀lẹ́ bí wa lásán á máa gbà mí gbanú ba. wọ́n lọ mọ. ṣé bá fún ẹ ní lẹ́bùlù lójú ojú ẹ máa fọ ni. ta ló wá sọ fúngbà tó dé. Ta ni wọ́n ro tèmi fún nígbà wà lásàbí gan pọ̀ inú jẹ́ ń sọ fún àmọ́ ẹ̀gbọ́n mi ẹja àfihàn lẹ̀ kámọ̀ wọ́n káwọ́ bí yóò jẹ́ lára wọn yóò jẹ́ lára wọn. a lè ṣe báwọn o yọba ní yàá fi wèrè lẹ́ẹ̀kóso kú yàrá ẹ̀ bó ti wù yóò sùn jẹ o. ó sùn jẹ ẹwọn ẹjọ sùn jẹ ẹjọ sùn jẹ. orí gbogbo wa pé o ṣùgbọ́n orí ìwọ náà pé ẹ orí sọ ṣé rí ẹjẹ́ ká fi sùúrù tó èmi àti adéjàre à ń lọ rí bàbá olórí ẹbí ṣóyìn ṣẹlẹ nǹkan báyìí tó bá ti ń ṣẹlẹ wọn máa ń tó ni ètò la máa fi bá bàbá yẹn sọrọ ètò yẹn ló máa sọ bá ṣe máa rìn tí ẹ máa fi rówó léèwé yín gbà tí ò ní sí wàhálà kọkọ ọrọ tó wà ń lẹ sùúrù ló gbà. ẹran mo ń fi ọgbà ike ṣe egun. fọkàn palẹ̀ lórí gbogbo ohun tí mo fọ́ rẹ̀ rẹ̀ insha allah bí kúrẹ́tì láì tí ì bá ṣe pé ọkọ ẹ náà ò ní la ka yìí èèyàn ṣe é fẹ́rù ọmọ tó dára yìí kó sì tún mọ wá tó mọ yaba òkà kì í àwa rí ẹ àgbẹ àwa àfa àmójúkò ńbẹ ni ọmọ tó bá dára báyìí ọ̀rẹ́ kí wọ́n máa jẹ́wọ́ ìyàwó àwọn àfa ni ẹ̀dúnná kí lọ́kọ̀ ẹ̀ lóde náà ti fi sòsì kì í ná ẹ̀jẹ̀ mọ̀ kí lóde. ẹ wo àwọn ṣúgà mọ mi olórí burúkú tó ń kó kiri ni ò jẹ́ kó ráyè tọ̀rẹ́ mi. gbogbo ṣúgà mọ mi tí sì ń kó kí n ó di bítà mọ mi mọ lọ ni ọ̀la àyẹ̀kẹ́ oṣù ọlọ́run bá bàbá tó wá ọkùnrin kan náà tó tún fẹ́yàwó tó dára ilé tí tó ń kó ṣúgà mọ mi kankí gbogbo ṣúgà mọ mi ó sì di bítà mọ mi mọ lọ bẹ́ẹ̀ ni ó sì rí ọ̀làgbólúmúláìlá ẹ fọkàn ẹ balẹ̀ ìṣe àlàbí ó ti jẹnu mú ibà. àfà tó bá lè ṣiṣẹ́ inú mi máa rí lè dùn gan-an ni o. àì wí bá hùn kí tún lọ ọ̀rẹ́ rẹ ń sọ lẹ́nu yìí àì pé iṣẹ́ àfà àbábalẹ̀ ó ti dáhùn ní kún báyà kún ojú mẹ́jọ lọ́nu alukurani gbogbo ń táhàn bí mú ibà ń bẹnu táhàn fún ọ ẹ̀ha góòlù láti fi ṣe áàtì astafula kò yẹ kí n mọ túṣẹ́ fún ọ bó tó ti fẹ́ mọ jáṣẹ́
olomo si ara fa ajase en bo ti lo won jenu you down eh ah ah egbere egbere yes sir yes sir awon na si da okan je pe iya to tin bembe na die bayi na ni eh mo ni yawo ti e se fe le yawo yin leyin gbadi yin se ma ronu bayi naam mo so na mo pe kiki na pa eh so ya mo mi to bayi ah ebe yin ni ebe a don gba don gba dugo ni se so ya mo mi to bayi ni ah ah mo san wo pe e le o e ma ra ba o e ma le o e ma pele o mo se o pe ki lo de nda yawo bi ku gan to e ke yoju si mi se wa ni ah e ran yan wa ni awu emi wa e sun gun gba na ni o je eri mi fa Tema sukun gire omo. Ah! Ewa. Ma gba Ewa. Amo san so lo kiki ipo. Naam. Be se wo yi. Aburo mi ni. Eh? Be se wo yi. Allahu Akbar. Bi pe iya ni yinu. Ah! Be se wo yi. Mo san wo na, mo san wo na, mo san wo na. Ah! Epele. Eh, wo na ko ajora wa. Na won kan ko la bi ti. Mo bodo ni na suru si. Se ri me se wo mi lagbara Olorun. Yo be todun mejo. Ah! Bisu billahi, Olorun ni je. Egbon mi Olorun ni je. Ah! Ko nse loju aye mi ru mejo ti poju opepe agusu bi live na se da eh inte fe se won tosuna o ti peju ah bi ya o ba di ku keyan o be o ti inte ope emi omo mi omo kokpe eh e se ja se bi ose kan ah afa la mi di kile tun so lenu yi ose kan tun ya o na tun ya ah ose kan ya eh ose melo lo tosuna e wo bo ba se wi ni se ile aye yin e wo e ti e ma da bo se wi emi ni se se temi yi e se bo ba ti wi bo lo ba se yin ni ke se o e se What's happening? Yeah! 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 Ati fọdu gbogbo epo. Aba nkan jẹgan. Ki lo kẹyin loju. Ki lo gbe yin ni suru lo e ko ye ka foro nlo yan ni. En baba, ko se nti o se na ti o ni tara. Ah ah. E a lokon ni afọ ko mi. Owo ilewe wa a ri gba. Owo nje ati jan agidi ni. A si mo nti mele ko baba ni nkan ko to faye le lo. Ah. Ah. Ah, nto ye ke binu, e binu o. Nto ye ke tuba, e tuba. Ti adigun oba fe ke dagba ngba te wa moje si o lanfani e bi oba fe won fe ya yin o lanfani e so mo pe o na isole ki isole o ti ni lari baba yin han saaju gbogbo wa ni e ba ti lo ri fin o a mo ti o teyin oro iyo o nkan kan ni wa nba nleru bayi baba ege ti nleru ku ba wa o won ni ni ko kan tawon mo mu wa nle e si mo wo won o fe ku o eru nba mi n fe ku bi o sese wi o ye ke ronu debe ni gbangba edamu agba edojuta agba bo mode ba leyin agba okole agba na penu ri oni kole pa so mo ti jele pa o ma yo ma yo wo ku sa ba be won wo ba be won ni o e sa je debe le mo te le ni e je mi oko lo na Egbon mi Kayode ni. Lo se kini? Loku. Ori mi o. Ori re wo. Ori re wo ati wo pa. Ori re wo. Ori re wo. Ori re wo ti mi la mo. O pa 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 mi lowo re. O pa mi lowo re. O pa mi lowo re. O pa mi lowo re ni suru. Ah, ni suru. Ah, ni suru do. Ari ku pa te mi. Ari ku pa te mi je o so mi do. Ah, o mi na ma jo mi ati ku da o. Ari ku mi na ma jo mi. Ah! Ari ko bi la wa jo mi.
Bagbalagba Abule sowo baba mo ti wa nbi ti pe mo ti pariwo Abule baba o e kan joko ki lo sele baba akogi o kin soje e mo o kan ka mi lara mo ki lo de e kan wa le mo le nbi bayi baba e to ku ti ku na awa ta ku ni ko Olorun o fi so e so Olorun to ti e wa nse mi ha hin be ni wi pe njo je mo pe jo keji ti emi ati omo nrira ni mo wa tu fore fun mi abi iru ku kin lo wa pa omo egbon mi gan baba o se ri ko siku ti o le pa yan but gege bi nkan ta wa gbo o dabi pe idi abe fun ni o mejeji idi abe fun lo pa e mo ko mo ikan lo ki bo mo le o ro so gan ila ni o to ga npale bayi gbi awon bo yi oku mo drabo un na ni Funny case to our new film, you know, we are not going to go. Coco? Oh, no. Ah, I'm going to go. So, my worry be any baby, but in your fair detect by your ballo war guy. Something like that now, because we mentally open fire for guy. But we took a quid, Eddie. Who like Kobe egg, mommy? It was just a second year, yet you got it back, Bunny, unlimited promotion, and you got Kobe near. Se yen leyin ma a joko nu le si yen lawo ni gbo ngboro si e gbagbe o e je ka wo gboro baba eh si ru ile ri eh tori n toju ori temi o so na ni baba ta ba ni ka mo gboro ipe ti mo fe so n ti mo fe wi eyan ni se ni ti o n to ba wo lenu ko fenu e so iwo fa lenu na wo olon ti e ba wa se kari wi e ri ile ri awa na mo de ro university ni to mo temi te fe se nsin facility ibadan mo fe lo tori be won ni cement dunle si daada ati pe mo ti e gbo pon ni be baba wa wole so yin ka lo to da wole re igba ta wa le iwe gan iwe me lo gan loka kokon e pa pero enle o bere bi ogun ya bere bi zibo kokoko bi ogun baba Koko bi ogun baba. Koko bi ogun baba, oya sobe. Koko bi ogun baba ma. Koko bi ogun baba, sobe. Mo ni o sobe. Koko bi ogun baba. Bede bi ogun ya koko bi ogun baba koko bi ogun baba koko bi ogun baba koko bi ogun baba bede bi ogun ya Oya baba. Baba! Eyin mo go o. E ri mi ni. E dakun baba. E kro le o. Ade wa gba mi ni. Asakasa. E wo iya ko ni. Seyin omo pe laluri to de be gban yin. Lori pe awon baba olori ipu yi. O fun le to fi dako. Awon ni oko ba ni. Be ni. Baba, eyin na se ase baun. Tin ba mo pe yan ra dara da ni. Emi ko ni ki. Ah! E
ma fo kan o ma fo wo kan rara ma fo wo kan e ba ti e je won ona e ba je ki won ona babo lowo ogbo ti sile kun fole ngba te wa nfe olori ogun ologun eh e mu ka yodi omo epon yin e pa e tun mu kemi aburo re e tun ya nwere e wa nfe olori ogun ologun e dakun na o ngba ta gbo mi lamu ba lo nre egun e dakun kini keni to le odo kini ko se o e dakun e so fun wa o ya e ja lo e ja lo o ti ya you are the same person bye ah Eja lo. Awon ti e ti ko lori leyin. Awon o le je ko ri buruku ti be lara yin. Ko ja ku lara yin ke ko ba wa. Eyin agbo fo yi Ajaye ya ko mi lo ja re. Ewo ori won ni. Eja sa fun yin. Ti e ba se ti ya ko mi to ni agbo fo lori ibu yi. Baba e dakun e gba mi. E ma gba mi. Eh ngba ti o baje loju egbon mi. O se wa ku tan ti gbogbo e wa fe polukuru musu. Adigun? Eh. Kini on o fi ole npo si ni. Asan pe kaluku ti nfoju omo lile ewu o. Koju omo po nse nti oda inu oka omo. Soro na lo ba nso ni o ti e di okini. E ma binu baba. Ina ti njo mi labe aso ni o je mo pe won ti kiyin. Kemi mo ti ya were. Bi mo ti nsoro yi o ti jagboro. Kemi wo omo egbon mi ah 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 ase looto adegbo ofun imeyi okosu le ni lori ni adegun opamo kayode ntori pe nikan obi o emi o se bo mu je eto adale yo hun o omo to aya nwere yi e so tun lele ni lori ni so omo pe won jabo fun kan lorun ni ah o soro beru alajobi ajobi o sa olake ah lajo bi osa ola ke ti gbogbo aye o si rasiri re ah nta dawo yi gbogbo bi o ba ti yanju e ti le ye pada saye lo se o bi be ko okike okan ku lo na je baba baba gbo aye ni agbo emi baba ibo lo ti e si wa je ti gbogbo eyan wa ni gbekele kankan nu mi eh ka lajo bi ohun da ah ile re ti mo ba mo npa re ka lajo bi ohun ko mo bule sami laake mo ko ye mi nbo emi adigun ah emi adigun abule sowo mo mo kalajo bi awon oda eh ah baba baba mo za tola e ka mo sala afi mi ba o pe baba e wi awon je o mo ti ero nu pe ya aye ki ya le gba le ka tun mo we gba rode ode odun bi baba ode odun mo ngo ni baba lode oni awon tojo obin ti an se ru se yin won o kanju awon si looto yi se ru awon omokunrin ti an fe gun balu kun gbagun awo eyin ton ni beru osa ni je won ato osa to la lo okuku ma aburo mi olon laisu omo kan to lowo lowo nu wa oku e ma gba na ki lo ku tan si ni afi bi igba se pe poko kan lo mo wo yo na ma re ba nfo san le ni an ku ah baye ba si toju agba baje gugu aye o ti gba pa mo wa hu won ni emi n fi so lenu ba n bere lo san ki lo fa ara baba mbo oyela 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 baba baba ojo aboki mi ati yin ti pin sabo isinku orun mo wo yi isinku orun isinku orun ara ile wo isinku orun laisu kan na ni owo pe o ti ku ati sinku e o si ti rorun kini wa nbinu se beyin le ni won e pin gunran won ewo ni tawon mo re ti n lo re ibadigun fa wahala o ti gbo adigun ti tele ni beni adigun ti tele ni bi be ko ka le duwo wo lu laji ko ma toka sari o afoju baba afoju le sisin o ti lowo nlenu lo to ni ogbo ngangan ni oni ko se eyan to le ma di e fun fun ninu ata afeni abawi fun
bi mo mu ayimoye owo wa sin pe won saajo ni tori iku Olorun la Yesu eyin gba la yin gbadu si tore ni a fe ba wi ti tele lodo re amo opolopo obin ti n se ru ise yi ran igbabode tori awa gba pe won o le ntoju han won o le moto nla won o si le esin won o le keke o to nu koda omi nbe ti iwo so to lawo funfun na re o pe o ti wo lesi o n wo pele adigun ti de o se powo yin ba ko won le mu si lonu oko baba o sa oke o wa gba mi eyin run mole e wa se ri mi sa tun gboro won to da mo ni bi mo se mo baba alabi be na ni mo mo baba adigun latojo ti mo ti wa mo baba adigun ko gbese buruku wa ba mi ri oju to ye ki baba alabi o fi riran na fi ntele Oba. Ah, Baba. Do you want ah. Hey, hey, hey. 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 Hey, ah, Oba. Eh, bi n ba tin tu wo jo bayi. To to tulu bayi lati na. Bu ke na tu ka ma mi lowo. Ah, Oba. Yawo mi ni. E ba n leun legun leku le ba hun. Mo n be be loroto. Ada Olorun Oba o kapa e. Ase. Iyadura re o si gba. Igi agbon le fe lo. Be ri. E ma lo njo ni. A ti pada si lo bayi. Be ri. O ti eda. Ah, I want gize n baye nu. Ogbo. Oro meji mo ba wa o. E to kokko salaga be. Mo fun oni le olo idako o de be mo. Keyan ma lo lojugbo. Ko de di orokororo nle. Ko wa pe bi n ba tabo odi keji bo. Won mu. Ta lo mi ba ko ja nko. Won mu o. Won mu. Eh. Eh. Odi fa fun pe awon mokudi won ni fun nle ohun. Won egbe ti mo ti. Won fun o. Ah. E ma fun e gbogbo tin di mi na Olorun ti yanju e won se ah eyin to se alaga oro oro onile idamu kan ba mi Olorun ti ari da adamu le wa ku ni ba ndamu ilu so ye ki iku Olorun la Yesu ko ma ja gbogbo le wa logun koye koye be nja mi logun o kin lo Olorun la Yesu ku si ni oni bina ba ku aferu boju pogede ba ku yo fo me ropo bi alade oba sinle omo re ko yojogun ebu akobi Olorun la Yesu ti nse soja ibo omo agbo ku e ogbo o ti kamela e won lo yin ba lu oga re lawon omo ologun egbe ba da idana ya nitori enikan aha enu ofin ijoba ti soja ba fi binu abose ise pa soja egbe won wa mu soja won o mure ile ejo yan ba sayewo sejo re to ba je bi ewon ni o lo soja yi fe din so ti yo nisin won pa o ah inu mi baje inu mi baje tora awon mo ti gbogbo eyan gbe kele na nu abi yo ko wa pe ko jina ehn omo re obin la ba gbo pe kemi omo ti rin o woja yin ya so omo re lorun kemi wo won lo mo Olorun la Yesu e to bi pupa dende n bi fun eh oya were ah asabi gan tun be lori are bayi abo omo asabi ah ko mo wo binu le n tin gbona ati wo de abanleru nkan bayi si nsele to bayi eh si bun gbo ka ti e wa ni mo si nle mo morajo ni won wa gbo pe nkan sele soro emi ni oni da kan wale ah oba n o pa mara be ni sara yoku kaluku nda le ra le ni mo ti rin si mo ri bi na tin jo wa pa mi e ka ni olori ibu kan aburo mi adigun
ni banu le onje ni tori yo jogun so mo pe nti o jogun kogun yo pitakita ki wa se poku omo loju pe won o sumo nkin o pe osaye won amu won bale loko kan ko to kan ru wa tori mi lo mo pe mo le ba njiya se wa ri ironu temi o lo sodo adikun o ko lo be rara nti ro mi nu mi lo be ni pe abi ore wa dogbon si ni tori teyan ba sogun owo won ni ti o ba si laye mo awon anjanu to soyo fun wa le mo ba nkan re je ah oba ah en ta to la pe gan ye lo ko le fun en ba be lo ra le fun iya ti e ko fun o e mo pe awon ni mimo won so yi pe teyan ba ile sogun to ba ti be lowo akola torun pe yo ni owo ni eyan ti o sogun to lodumare ba ko pe yo ni owo bi nta eru lasan olodum ba value barika si e se boju be lo ni yo ni owo e fi yun le o e ma ba so o tori bi o ba kan omo wa gbogbo ti e ti wule oje e ju abari bi ni bi wole oni na ni ko ne dola se la lo ala be ni ni mo so fun yin o le nikan eh ah mo ni e bi mo soro iyawo mi fun yin e pe olodun ta si ri le e mo fara ko sinu ko ne dola amo ja lonu le na ki won ba ndan ke jeun ke we Ah, oh, but then we are coming along late. It's a merit, Bob, and since so ah, Baba, it be me in a calawa do. Leno sing, let it come. Ah, it's a melon warning. Imagine. Imagine, Temina, or Jamelo, or Jamel. Oh, I'll let you make your mobile. Ah, but I got you want your bumilasiri. Come out of your me family, and I want the dear Amuja Mumba and the guy. Dap. You want your bab slimming. Come on, Mary, and for now. Tabi and Tover, and all the people who are out of your manta. And to be ah! You be motivating Yagara. Oh, Buaya! Oh, Quilima, oh, God! You want to see him, Milo Duna? Ah! I beg where it's in Yola. Allah, Hagba. I mean, most of them. Ah! Lack, a market. And to a crew eh ti ni olafa ola yo po aya gidi ko da yo ko ja ti tanabi sulemana se ri ngba won kan yin loduran inu ola la le wa be ba ti a ku onu ola bi e to bonu ola mi te ba to ku onu ola mi e to bonu ola mi ola wa po aya ola I pot ah ah o pele mo mo wa to kan yin lo lori aga funfun su amuni ah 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 oh ki le ni wa se fun sa ti a toro re fi a te funfun to bayi ah! Maybe my wife's so funny. Ah, no one ever yet to see about me. Come about the bend, wouldn't why? Wink about what I bear, I to adore allow us see. Cure Latin boo your cotton, boo your best. I go to the mechanic belaway. No lay. Then I'm a go. I walk at a hard damn topo. Tell me if you go. At the proper saja. And I say, oh, I'm a boy, Yasini. At Sawaka. Okay, lie. At Yasin. Eh, Sawaka is our happy artist, didn't he? Bobo be more beno, more beno, lama for coincy. Ta mo fo koyin a e o le ba buyo gide mi sey e ba si nawo te se sara ta si fo mo ke oni nkan ah e anami kan soro oni o je mo fo hun lati ri olowo ni ja anama ko won wa mo ri be kun olohun ni alujanna ki lo olowo wo ti o le tuwo re alujanna ah e tun pade yin bi gba te gbo gbo te ba si gbo ta ta ni ka se so la ro ni alujanna ba gbo koro la alujanna o iyo nawo re sugbe nesi yesi alujanna ki fi owo mi ra alujanna be ni hey, ma fi owo ra alujanna eh abdela be fe ra yi ko tan mo bo ko pa ni eh eh ajaye ula se lo to ni eyan si le fowo ra alujanna lai kirun lai gba o e gbo bi se nsoro ra la si lenu se alujanna je le baba temi ti mo fowo ra abi o je le ti n ta leko won tan re je pe eyan ba lo lo ti o kirun ja na mo ni lo bo se wo ba ti kirun o le ja won ja na mo ni pelu popa won na won debi debi kirin kilo bi se yi baba so won pe ko le ba je na yo le ajade Ilana,
Allah Akbar. Mo fe fi ra lojo na. Allah Akbar. Allah Akbar. Allah Akbar. Rinna lo bayi. Mo ri nkan. Ula. Ke lo de? Ki ngbe lowo ni. So jaja lai ni. Eh? Tomo no mo nawo si. O so bi akobi adete. E ma gboro mi jare. Ah, nkan te se o lagbara po. Owo le gbe wayi. Le ni ka gbere to adua. E ti wa lojo na. Amen. Wallahi e ti wa lojo na. Awon yo mo awon to je family ko mo wo ilo kan bayi e du e mu wa lo ni soro bayi le se lalu je na lagba lo e wa ba se to ti yara ta so ta ti wa se adua won ko si wahala mo pelu n te ti se adua o bere pere unugun eduru iru adura te fe se e le se lodo yin lo e mo ja si lohun yi ni e ja ti kan ka se ni baba tun wa ni ka lo ni so atengun mo fe lo eyin le gbe buruji kale ka fi se kini odo yin ni e ja wa se bẹẹni e ba se to ya kan ni tan mo ke wa ta si bere awe atadua fun dijojo meta gbako o di lo won je nu e ma se to yen a wa yara ko in kokon to tun farajo tin ba ni kin bere ni wi pe iru awon kan o le ma fe lati ma fi sinu ka ma ba se ra wa se ogi ati akara da lalale ah ogi ataka ke ayo fi gbogbo n te so fun an fi sinu mo a o ko ru la wa yi hin e ri e mo n te sele e ko won mo ba wa si ewe ilepo o se ewa ilepo yo ni gbegbe de won wa tun ni ata ti e loto ata yo dabi e ta won wa ge e won fa lobo sa si to e pe won mo gorun re nsale iyun ni pe kun o si fa wa e won wa ko ti ru eran ko ko le lori emi si fe na bo poto emi a ma je daada se wa ran mo ke ah be se won yi gbadu ahan eran to po e mo si ahan eran fun won ati fufu to ba le ti won ba je tan bayi ti ban keya si bayi ero ko madina ni an ti bi an ni se mu jo o to e tun je se mu se ma mo tete dawo won na fe ran se bo won mo je se mu na se wa ri mi emi mo won ti ba fe sinu e ba won wa miliki olope e miliki olope ni mo fi wa step be down tori o sa emi mo ko des olope ni olope ni albarika n be lare to po mo o ti won je nu fe miliki e sa e ba ba se to jo meta pe na ni kobu gbogbo eto la ma se ta inshallah e se adupe olorun ba keyin olo agbadua wa o so tara n so tara n wo wa tesu ba si olorun so tara ani o si ni mo gbe ani o ko gba tesu abo o ma le yeye o kale yo da fun yo ma ju yin se ase wa pa foru ni ori yin na ese ina kan ni du alabi aso ore mi kan ni Olorun laisu lo ba ja laisi leyin to kutan awon wahala kan wa su yo leyin re awon ti odumi ti gbo ni sele ni baba wa kisi mi pe woro ba ma ri ba e ma dake iti to gbe ade inu iya wa ninu mo gbogbo esin laye mo gba yin gbo ode isan ba n to de ode kala ode ode kakan ode ode ibi ba n ti ode won diwo e mo n toto e mo n ti oto ise pe mi roju yin amọ n to gbe wa de aburo mi on olorun la isu lo ko e idi iya le mi e ti kara o wa jo mo to ti kekere lawo owo irowo bo ti irowo nko wa sa hun pe talika lo bi fun wa na wa na awa na ma fi da para pe odun ojude wa nko o ti de sesi mo baba ko yan lodun ojude an gba tegun labe ni o be ni ere ni awada ni afi lawo lo ba ko sale lo ba ku ekun asunkun oju ajagun enu amara mokan afi gbawe gbogbo aye ton ba wa gbarata olorun la isu e ti je ko le kilo le padajumo lai pojo baba dagbara ojo yi lu ojo osu yi losu aton fi firi pon akobi e fun san le oku are ni a n gba ewu oju wo oju ri ọmọ bẹrẹ kan tó ya wèrè náà mi ìdí dùn pé ikú bá ń pa ojúgbà ẹ ní òwe ní ń pa fún ni lèmi bẹ́ẹ̀ tọ ọba yìí lọ. Ẹ ṣeun bàbá a dára fún yín àgbáyé adalẹ o a ní mọjọ ọlọjọ lọ a ní kánjú kú báyìí o ẹmí gbogbo wa ogun a ní báwọn nájà warawara bọ́rọ̀ bá wá rí báyìí ẹ já bilẹ̀ léèrè.
olokun asoro dayo ah be ni ti eri ola yo ye mi peregede ni pe ja nla ba so lodo a ma ri le omi ni ta se ran ko ki pako lati ni lo nje iwo kayode omo bidun mo pe o loni o si ti bewure ti fi soko ye ko wa ma pa oni si ko mo ma se mo ki idi o mo asase aye ko mu o gugu awon kan ti o ye ko se ko lo mo se o bobaro mo kekere oku o ra talagba ko na asasi ti mu oloni o o wa di ko mo sise lori won ran won ran bayi ni te gbogbona pe dasti de crespo ta kawde what's up to debi mo ti de o je mo pe wo kemi omo abidun o won ni ijo kujo la se winjo ayo kayo ni ti dindirin ire to won ri baba nu ri ku ye pe bayi na ni ba jade lato ni lo wo ibidun ayo sese ayo kayo ni isin loko wa lo jaja ko mo sare kaakiri ki inu re ora ko mo bugije ko mo ja kaakiri elle baba yam ah e ku to na agba yo da lele kan si won ni ran me ya ni soju mi sala to lo iran e fufu lelelelele ni soju orun robi robi e wo ti aba sa ti o ba je mo o di baba ni yo la jo ti anu nle mo igede ti aba sa ti o ba pe o di baba ni yo la jo ti obo takute ta ni o le pa nini ohun na lo se be to podu oya oro hun gbogbo oro hun gba ye o di baba ni yo la jo ti obo ele o baba kokoro ti je fo idi efo lo wa wa gbe na ka ma salai wa bere ni adigun ni abi baba se suru oba baba arakunrin to gbese to lo yi iyawo to ni po die ki se yokan ikan ninu won lo sase ma se tinu le won fi nda gugudugudu adigun la wa nfo kan si adigun je oporo o si je omo lile enikan ojo loju ki si bi kita fun yan gbogbo o lari fin o la foju di baba ki a foju si onu babe lo ama sise ku o e wa lo pe gbogbo olejo patapata gbogbo awon obinrin e sa wonjo e te won ninu dada won je won fun ati pe a ti ewu mi kebe papa lara ki n ba yin wa nbe oro oludu n gba mi je ko ese se n soro ni tori ba fo won gi ta fo won kuma obin o le jewo o a ti e ni dajo fun o a so pa ni iya ti o ba tonu le se ti o ba dekun iwa odi mo ti se tan
ta ba lo ya won ba yin debe ba mi na ne se bobirin ni won obirin ni mi e dada mi to ba ti dojo na yin e pe mi a jo abe se ti gbo e se ni ka doju le baba won gbo wo won gbo nko mi be ni o fe le lodumare fun wa bo se rinu ehin deje laye baba oni bu ready o laye mi lode mo kiyan eyin iyawo olon la isu e se eku bi e ba mi de o eku bi e ba le ije de o ah aseyin ni e ba pe lo pe yo lo sa nlo je mo pe ikanu yin gbe omo ale wonu le iwa ti nda le iru e je wo o olon se nti o mu lo ti eboyin mu nbe lo e be ba fe be ko o sa o teyin nu be mi e kan ninu yin lo gbo mo ale wole tinu le fi ndaru abi wa ni be ko o ni ke bi ke te nu dada ke je o jewo o ndo to ko mi ti fe mi okunrin mi ogori mi o na lo de ti gbo edo juru o ni ke bi o ni ke bi o ke jewo ni o e ti e jewo ko se ti o farare lonu yin jawo me nda ko mo ta lo e wo ki se ju emi na o eh ki se bi mi o laisu ni o je ngbaju o laisu Ah bo ale jo rede o. Omo pon le. Ase baba. Ni kan o ni kabuku. Ase. O si mo dupe pe mo pe o je mi. Ori laisu ore mi. E ku joko. Eh? Joko. Lati jo ore mi laisu to ti foju kan. Lati jo na ni o ti gbadun mo. Bi o se wa gbadun mo ni o je mi na o gbadun. Pe afi kin sa sise re ni kin pari ise re ni ki wa se ta ile soro re o fi mi pon ile o fi opon le ni o wo pe eni o ba kuni ku na la jarun palu ko le mo pe eyan te eyan le ta iwura fun ni o ni ohun ati e ori nijo kan ajo wa labegi ati se faji orun si ra lo atoju orun ni tin pariwo eh adesewa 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 lo si di mo ngbagi mo funrun ka gbe kini se ati gba won mo ti wo pe ife omo adesewa yi ti fe yi ore mi lori o kin mo wa do re were mi ni kin fi to lo ti oni ohun ati wo e kejo e wo baba mo pon yin le le pe mi to je kin wa da yin lo e gbona ta lo so fun yin pe mo n wo ko mo yi ko sori na e ba je nkan yin labuku o Adesewa mo feran re ni ti n ba feran re wi won ipo aba irowora gbugbun ti mo bo re mi so tin so yi pe ti to n ta nkan ni labuku wo emi se tan ati se dada fun o gbugbun to ba n fe patapata iwo na ma powo nbe e mo wa fe ko joruko re ni kade re o se wa fun mi ko tun wa fi wa kun igba na le yan fi gbadun le oko wo ibi ti won toju re de iwo gan oni lero pe mo le toju e de be e nle o baba tin gbe ferin se mo so fun yin pe mo wo ko ani mi wo ko se e fi mi le de se wa e fo kan ba le bi ko je ngbadun lobirin gbo re fun ehn okan labuku ni o dun mi emi lokan labuku kokan labuku o fi yo si ni ah o ti e mo wa wo mi ko le dun ni bo se nlohun ati ta lo fa fe n ja popo koni le sun koni le wo bo se wa hun ko lohun wa je oja porohun ko fa won mu ko wa subu enu ona temi o ri pe yo wo so de baba won si de o o se gan ni eh iwo iwo na wa onagba o se se owo rin se e wo gbomo gbomo yin po wa dugbo wa la wa gbomo gbomo temi po e wo gbomo gbomo yin po adugbo wa la wa yi a le duro nbi mo soro o si ni gbomo gbomo mi po o mo pe ibi ti eyan ba ni nkan ti ibe ni isura re wa ibe na lo kan e wa ni awa ni gbomo gbomo mi po a le duro ni mo soro e ja lo pade npo mi ka fi soro iwo to la le duro ni ngba ti mo so wi pe to mo ti wa nbi awi o ko ba mi se mo ri o ni o da na ma wa ba mi ni ma wa ba yin o da bo
wo mi adisewa won ni tin wu ni ni po lo lai ni ah ah wo na mo mi nlu e won epo aba irowora owo die die lara nfe eru igba ti mo wa ba o lekan o ti soro lekan mo ni mo gbo gugu bu sin soro si mi pe ni wahala yin po ah o mo yin wo e ni ka o ba wu mi se mo le mo si wahala bai se ka ma po o bo se n pari wo le mi lori odun mi die e wo ke oko oro ori be se n so yi o ah iwon ba lobirin gbudo ma jade mo to si le wa la si tun wa ngba ti n ba wa n jade foki foki ti mo n jade ah me ni ti ri ni ah ko gba mu mi o ti e le binu si enu o kan je wi pe le mo so ni ati pe ta ni nbe nbe kini nbe n sa ti n bo ko leru ah emi se tan ti mi o fe oni o da na e mo binu Come on, Bolodo, me get good shape by Yakpe, and they come, and you can see. Ah, oh, Baba. Cocoro can be a jajo. And you, Benny, it won't cocoro, in a jaw named Baje. I would have got a back at Balo, Benny. I love me, Lee. To have pity, Yali, any for Cabale. Ah, you may look on, Lame you. Whoa, Mamma, big bully can't you want it all, my be. Thomas sink at a womb. Tin ba ri jade lo losan ti mo dari ni role ti mo lo fa won mo ni jije mi mu emi n dari bo adore re ni won ma sun ko le ma pe mo fe ran re ti o se ti o mu se e si mo wa wo baba emi te n wo yi gan mi so mo ese kan la deja o iya mi lo rogun emi fun ra mi lo ba kan amo kokoro kan bi yin ajaje mo si n so fun yin e fe gbo e da na o lahan mi la koye mi kokoro wo lo be yin ajaje awa ni kan la wa nbi iwo la buro ganu e wo mi baba mo ti loyun osu kan atabo emi nikan mo si mo si o bini pelu ete kete iwo de kan lo mo si o si ti loyun osu gan olorun pa mi paro fun yin baba wo emi gan ni won pe lomoran ti mo yun ogbin nu kara hun ah gbobirin ba loyun seju kan so so bayi won mo baba mi paro mu ti loyun ki mo fe paro fun yin si o ti loyun ah oda na ko buru mo gbo to ye pe looto lo ba loyun ta lo loyun fun baba eri ngwaju olohun oba ateyan en ti mo loyun fun mi ti so fun o tori pe ko wu mi mo ama si ko ti mo nwo na ti wa woro ko fi sada ni lekun mu mi lowo ah asi ko ti lekun mu oloye o se o ah ko da o ko si leni kan o ti gbo ko se yan kankan to mo sin iwo nikan lo mo ben a tun fo lohun re ko ri kokoro to be yin ajaje ati lekun to mu olowo ati n to pe lalebu ara re mo se tan ati gba o je kokoro atalebu won ma je temi re looto baba ben igba na ni o dojo waju le mo ko mo ko le mo katale o ari se wa wo je ka gba wi pe nkan ti odo de loro emi re tan so yi ko ton rita wo je ka siri yen wa laare emi ati wo gbogbo ohun to lo ni tin joyun emi to ni fun re ogbo mi looto baba iyun o ma je asiri laarin emi ati wo ati lo baba to da wa eri abe kedere eni ti o en to da nkan le ki na poruko e na baba adejare ni o mo se o ama ni ba jo ni abayo o lo lo alupa ida to gba wo baba re wo to wa mu gbogbo le to bere si ro gudugudu abi wo paro jewo bi temi na ko duna mi adekun lo fa emi se o gbadun dakun ki lo kan mo temi nu oro re Oro kan mo fe fi loyin kilo sele oro baba eke ni aburo baba mo se nse yi ko boju mu kilo re ti an wo kokoko mogun awa gan omo en to logun gan a jenje
sawon nikan ni o oloyin o le adua la ma ma gba bawon yo se nse nsin ni yen se ye nsin ta ba fe lumi iso nkan a fe ko gbogbo e a fe ko je ko se to ma se to ni je laye sin ki se pe awon yo ri bi ese mo ogun ologun ko de ko kon je ko di ti won ko si big deal se nda yin o wi nu te lo buru amo aba mi ma po we kan won ni ta ba tari waju iraba ti o ba ti sibi ti o jina ba ti ju awon aya gba won gba so ko si nkan ta fe se oloro ti mo so yi elomi n gbe ibon AK-47 as pa pe yan mewa lo wa die a pa won ku meje ko le pe fa won kokoko fa won meje yen gan to ku emi o de ri big deal o mo ka o kini o si wo susun ko fi gun oju eni eleni kini wo omokunrin so lenu kotokoto yi origi to nbo bayi o dodge e o ye tabi ko mo pe gi ma fe gun e loju o gbojuju won fi gun npa kan lo ti fun e lori kilo nso to ti o fo ni yi e le pa yan tori ogun emi o le pa yan sugbon ntemi ti a lati so fun e ni pe community sin ti o ba se nkan ti o da awon eyan ori bi big deal wo tenu awon eyan ba ti je dudu ko nbo dodo aye sin kedere e jale janje sora e jale ja ma pa to ma je to ma ma fi sora e ja le ja je sora e ja le ja je sora le mode yi ile nko o awon dada kene kin se fun e se baba ise to ti pari lawon mo le mo tari sin ase o wa ale ja yin lo ko ni nindi ile wa won ipingun eni to ba dagba ni salato bogun le baba mi amo lasiko baba mi o se fomode o se fagbalagba teru tomo gbogbo wa la ngbadun kete ti baba mi gbese en to mo pada sarole ko mo fe ri eni kankan latan in wa nlu bambam layo a mo ko bi npo mo ni kankan o ti fe so inda je mogun o ti wa nda wo mo made se bi ka gba eto ti e fun oni ko le roju saye baba eto na ama tomo ba kan mi ni ban leru bi ti bo ese baba oni bo ngan ba jo lori ile on le pa yan tori ogun wo mi mode yi omo ilu bo gan ni o ati pe ki loruko baba re ese baba mo se bele ti mo mi mo se de ni omo ilu ni mi olorun la esu loruko baba mi Olorun la esu Olorun la esu ki loruko ti e gan oro ti mo so loka yin la mo dapo e fun yin na lekan adejare loruko mi adejare Olorun la esu adejare Olorun la esu otua ariko ariko tan yi ko nsa ari nti nse ni a tun bere wo mi mode yi nti wo gan ja fun ike ise to re be ni ogun ri le wa ki ka ti te wa wi e to ni ise to mi ki lo de wo mi sori nkan baba re abi nti ese nkan baba re koko fi yin o lene o sori oro ti mo so fun eyi o ji asiri nla asiri yi ti wa laarin iya re atento gbagbo pe ni baba re tojo lon lai sui asiri o wa laarin iya mi ati baba mi olon lai su e ma ese wo mi dudoku ah oni lo nisin wo mode yi omode nsi o omode ere osimogun o npe lefo wo mi sori asiri nla ti nbe laarin iya re ati laisu ta nso yi ina ni nbe laarin emi ati e ti eda olohun kankan o si gbodo gbo titi ti e to ori o fi te olo
wo mi wo ka ti e ni la isu tan soro re gangan ka ni on ko lo bi o ti je un ni baba re se bi un lo si sesin lati pin ni sin bayi o mo pe ko si nkan kan ti won pe ni ogun bi ko se ogun oju eni ni won pe logun ogun oju eni o si gbodo gbe bi so ogun oju eni be ni tubolo be bo ti rinu ko gbodo gbe iya wi la dey ah Bigger. Eh soda oloju pe oju o ri laisu ni baba ko ruju iya yin ni ajo asan ni ah bo wa ri be adua e ti gba o so ri ise ti jo ni hun o ti dawo ele ita wa fe se ile afi se papa nba ri re sugbon owo ara re le tun wa re se o wa mu owo alaafia re bayi o fi sa okuta meje ni loju orori eyun laafi se alupa ida wo gbogbo n to ba se ko si enikankan to le ri o olodun la isu won mo ri bi en ba si ti ato ni satgun di otun la meedogun ko le ran o be ni enikan e sa si isin ku orun o mo ni en baba o si jai loju pe ko ni pa la ah ta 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 ah ki la vin se bi ori ejo yi ah omode mo nse o wo mi iwo omo pe enikan ogboro fi oro papa ki won o fi bi eja ni be ni won o si gboro fi oro odo ki won e bi igbin o dewo gbogbo nti won ba ti se un o da se gbe wo mi oya sa okuta mo ko wa ri be en to ba ya ke be mo yes e di so ma jo le o o ti pe ile ya oya ya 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 Modeloni, emi ade ti ara omode se wa. Ko papa parada pe gun ba wonu aso parada ni mo ti wa doga loni o tori pe owo oluwo le gun na aso alaso lo ga gba bura gbogbo nti n ba se loni e mo fi bi mi o tori pe ai foro papa beja eni ke foro odo obi bi gbogbo nti emi ade jare omade se ba se loni e mo fi bi mi o e fi bo Olorun la isu akan bi ah ah e wo emi kon hale lasan ni ah e wa gba mi mo dana mo tira nha mo tira nha se bo Olorun la isu se bale aye je re e ri po bale aye je ko to ku e ri wa na to wa kemi si nisin e dakun bo le mi o se wa bo nbe ba ro omo mi o ya omo temi o gbadun kemi ti ya were e sanu mi gbogbo oko mi lo ti oko mi ti baje kaakiri adugbo gbogbo oran ni won ti mo mi lorun beyan ku beyan ya were won ani adigun ni o adigun e wo oruko ti yin baje ni alomo temi ti ya were oruko baje o wa daju to omo ya were lo ni a se were dun wo ni so se bi lomo ni abi to le gbadun akomo to won ya were arabirin fọkan re balẹ gbogbo omo to bi patapata iwo ni wa jere won ami o se oro omo re kemi yo gbadun ara re o ya fọkan balẹ ah inu ma je o ase lo to ni munika la isu le seru nkan banta banta bayi kemi omo mo ah mo ra ni ha o ma se o to ba je wi pe ofin gba mi laye ni o ye kin tu omo bi mi lorun ni o ye kin tu lorun janu ba je ke pa ika ika mu wa dupe mu dupe lowo ori mi mu dupe lowo eleda mi to se afomo fun mi lori oro yi mi na wa gba yo ba ni gbede gbede bi ogun ya kokoko bi ogun baba yo da fun yo ba.
Oh.